Lẹ́yìn ara ilé gẹ́gẹ́ bí ẹ kú ṣe mọ̀ wípé aṣojú ìṣe àti àṣà lèmi ọmọ yín Ọlájùmọ̀kẹ́ Àṣà ọmọ Ọ̀yọ́ ọmọ Láàfin òjò pàṣẹkẹrẹ mọdẹ ọmọ Àtìbà eléyìí tá a tún ń pòpọ̀ yìí ni ọmọ Olúwere ọmọ Olúwere pẹ̀lú ìrànlọ́wọ́ ọ̀gá mi bàbá mi ẹ̀gbọ́n mi olórí oko nọ́mbà 1 Abdulateef Olúfẹ́mi Ìṣọ̀lá ọmọ Adébáyọ̀ ọmọ wọn nílọrin Àfọ̀njá ìlú tó tóbi tí ò léegun tó jẹ́ pẹ́ṣin léegun tiwọn ọkọ̀ òun ló robẹ̀ tí àgbéléwò yìí bá jáde ẹ ó rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ níbẹ̀ kọ́ wa bá a ṣe ń hùwà bá a ṣe ń gbélé ayé pàápàá jùlọ nínú ilé ṣe mọ̀ wípé wọ́n ní ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde mo ní bí iná bá forí balẹ̀ abó olóko pẹ́ bí kan bá forí balẹ̀ awẹ̀wù ẹ̀jẹ̀ Fẹ́mi Adébáyọ̀ mo ṣe bá a gbà o mo níṣẹ́ kó lè ṣòro o wọ́n sì ti ní pé kò ní ṣòro kò lè ṣòro ẹ̀yin ará ilé ẹ kú àfojúsọ́nà ọmọ Olúwere ẹ ò ní kábàámọ̀ pé ẹ wo àgbéléwò